Mo dé ní tewé adé mo bọ̀ nítorí àbọ̀. Táyé lolú èjìrẹ́ yín ló dé yìí ní lójú orogún ìjọ lójú ìyá ẹ̀ bẹ́kísẹ̀ ó bẹ́ wọlé alákìsà oṣù ọ̀hún tó nígbà yọ. Táyé lolú ni mí ọmọ ajé abí onígèrè ni wọ́n ń lé bàbá mi ọmọ kò bẹja nígèrè ó bá gèrè jẹ́ ó bẹja nígèrè ó tún gèrè ṣe. Àwọn alọ́mọ àtètè jí lé wọn lókè òjá ìtètè jí lé wọn lókè àgòdì. Èmi lọ́mọ afọ́fúrá gan bó ológun ọwọ́ kẹmẹ́rẹ́ bí ìjà ọmọ fabẹ́rẹ́ gúnyán kálejò ọmọ bá jẹ́ ọba wa lánàá ọba yóò wá lómi òtí nǹkan tó jẹ èèyàn nílé ìyá mi. Ètò Yorùbá pọ́nbélé yín ló tún gbòde. Eléyìí ni ìtẹ̀síwájú lórí àwọn ìlú ilẹ̀ Yorùbá tí a ti ń bá bọ̀ níbi ọ̀sẹ̀ mélòó kan sẹ́yìn. Lónìí Èkìtì là ń lọ. Àwọn ìlú díẹ̀ nínú àwọn ìlú Èkìtì ni a ó máa mẹ́nubà lénìí. Wọ́n pọ̀ púpọ̀ tó jẹ́ pé bó o bá mọ̀ kan o lè má mọ̀ kan, ṣùgbọ́n lónìí a ó gbìyànjú láti sọ díẹ̀ nínú ẹ̀. Ẹ̀yin tí ẹ bá tún mọ̀ ju èyí tí a fẹ́ sọ yìí lọ, kẹ́ ẹ gbìyànjú kẹ́ bá fi ránṣẹ́ sórí comment section. Ẹ sì má gbàgbé láti subscribe, share and like. A nílò ìrànlọ́wọ́ yín láti tẹ̀síwájú àti kóríyá yín láti tẹ̀síwájú lórí ètò. Ṣùgbọ́n lẹ́nìí ẹ já lọ Èkìtì. A ó gbìyànjú láti fi àmì lé àwọn ìlú yìí ní ọ̀bá bí a bá ṣe ní agbára mọ́. A ó gbìyànjú. Àwọn ìlú ní ilẹ̀ Yorùbá, àwọn dòre ìlú dòmí ní mí ilẹ̀ rédò Yorùbá rédò mí Yorùbá rédò mí àbí ká pé Yorùbá dòdò mí tó bá ti bá a lọ mu. Díẹ̀ nídò nínú mímí àwọn dòre ìlú dòmí Èkìtì dò. Àkọ́kọ́ ìlú tí a ó mẹ́nubà ní Èkìtì ní Ìkọ̀lé Èkìtì. Kí ni mo pè? Ìkọ̀lé Èkìtì. Dòdò mí dòdòdò gbogbo Èkìtì dòdòdò ni wọ́n máa gbà. Arámọkọ Èkìtì. Arámọkọ Èkìtì. Ìjẹ̀rò Èkìtì. Èmùrè Èkìtì ìlú Elémùrè Ògúnyẹmí nù. Ìṣẹ̀ Èkìtì. Ùsì Èkìtì. Òmù Èkìtì. Ìyìn Èkìtì ìlú àwọn bàbá mi Adéyínká Adébáyọ̀ rèé. Ọ̀yẹ́ Èkìtì ìlú University Federal University Ọ̀yẹ́ Èkìtì ó wà ní University ìjọba àpapọ̀ ń bẹ ní Ọ̀yẹ́ Èkìtì. Adó Èkìtì ìlú tó gbajúmọ̀ Rẹ̀mí dòdòdò. Ìkẹ́rẹ́ Èkìtì dòmímí dòdòdò. Ọ̀tún dòdò Èkìtì. Ìkùn Èkìtì dòdòdò. Èrìmọ̀pé Èkìtì dòdòdò mí dòdòdò. Ìsàòyè Èkìtì dòdòrédò dòdòdò. Àgógó Èkìtì dòmímí dòdòdò. Ààyè ọjà Èkìtì Rẹ̀mírè rédò dòdòdò. Ìkòsú Èkìtì dòdòmí dòdòdò. Èpè Èkìtì. Ìrá Èkìtì. Ìràpòré dòdòdò mí Èkìtì. Àfàò Èkìtì. Èṣùrẹ́ dòdò mí dòdòdò. Àìṣẹ̀gbá dòmí dòdòdò. Mélòó ni àwọn Èkìtì tá a ti sọ ẹ jẹ́ ká kà á? Ìkọ̀lé Èkìtì ení. Arámọkọ Èkìtì èjì. Ìjẹ̀rò Èkìtì ó di mẹ́ta. Èmùrè Èkìtì ó di mẹ́rin. Ìṣẹ̀ Èkìtì ó di márùn-ún. Ùṣẹ̀ Èkìtì ó di mẹ́fà. Ọ̀mù Èkìtì ó di méje. Ìyìn Èkìtì ó di mẹ́jọ. Ọ̀yẹ́ Èkìtì ó di mẹ́sàn-án. Adó Èkìtì ó di mẹ́wàá. Ìkẹ́rẹ́ Èkìtì ó di mọ́kànlá. Ọ̀tún Èkìtì ó di méjìlá. Ìkùn Èkìtì ó di mẹ́tàlá. Ẹ̀rìnmọ̀kẹ́ Èkìtì ó di mẹ́rìnlá. Ìsàòyè Èkìtì ó di mẹ́ẹ̀ẹ́dógún. Àgógó Èkìtì mímí Àgógó Èkìtì ó di mẹ́rìndínlógún. Rẹ̀mírè ààyè ọjà Èkìtì ó di mẹ́tàdínlógún. Ìkòsú Èkìtì ó di méjìdínlógún. Èpè Èkìtì ó di mọ́kàndínlógún. Ìrá Èkìtì ó di ogún. Ìràpòré Èkìtì mọ́kànlélógún. Àfàò Èkìtì méjìlélógún. Èṣìrẹ́ Èkìtì mẹ́tàdínlógún. Àìṣẹ̀gbá Èkìtì
mẹ́rìnlélógún tí olóyìnbó ń pè ní 24 àwọn Èkìtì ni a kọ síbí yìí. Tí ìwọ náà bá ní Èkìtì tó yàtọ̀ sí eléyìí, kí o dákun kí o bá fi ránṣẹ́ sínú comment section. Eléyìí ni àwọn ìlú mẹ́rìnlélógún, Èkìtì mẹ́rìnlélógún tí a láǹfààní láti kó jọ ní àsìkò yìí. Kí eléyìí kó jẹ́ nǹkan tí a fi láǹfààní láti mọ àwọn ìlú mìíràn tó yàtọ̀ sí ìlú tiwa ní ilẹ̀ Yorùbá nígbà tí a bá ní àǹfààní láti bẹ̀rẹ̀ sí dárúkọ wọn. Àwọn Èkìtì pọ̀ púpọ̀, jẹ́ pé ìgbà tí èmi náà lọ sí ìlú Èkìtì mi ò láǹfààní àti kà wọ́n tán ní ojú ọ̀nà lọ́tùn lósì. Ìkọ̀lé Èkìtì ni mo lọ ní àsìkò tí à ń wí yìí. Eléyìí ni, ṣùgbọ́n ká tó mọ̀ lọ ẹja tún pé àwọn ìlú náà lẹ́ẹ̀kan sí: Ìkọ̀lé Èkìtì, Arámọ́kọ Èkìtì, Ìjẹ̀rò Èkìtì, Èmùrè Èkìtì, Ìṣẹ̀ Èkìtì, Ùsì Èkìtì, Ọ̀mù Èkìtì, Ìyìn Èkìtì, Ọ̀yẹ́ Èkìtì, Adó Èkìtì, Ìkẹ́rẹ́ Èkìtì, Ọ̀tù Èkìtì, Ìkun Èkìtì, Èrìmọ̀pọ̀ Èkìtì, Ìsáyè Èkìtì, Àwùgọ̀ Èkìtì, Ayé Èkìtì, Ìkòsí Èkìtì, Èkó Èkìtì, Ìrá Èkìtì, Ìrápọ̀rẹ́ Èkìtì, Àfọ̀ọ̀ Èkìtì, Èsúrẹ́ Èkìtì, Àìṣẹ̀gbá Èkìtì. Àwọn ìlú Èkìtì tí a rí mú wá nì. Ẹ dákun, ẹ má gbàgbé láti share fídíò yìí, ẹ má gbàgbé láti like, pàtàkì jùlọ kẹ́ bá subscribe, kẹ́ sì bá pín ká, kẹ́ sọ fún àwọn èèyàn yín yòókù kí gbogbo àjọ máa jẹ àǹfààní papọ̀. Pàápàá ẹ̀yin tẹ́ bá láǹfààní tẹ́ sì ń gbèrò láti lọ sí àwọn ìdíje Yorùbá gẹ́gẹ́ bí àpẹẹrẹ bíi Máṣòyìnbó, ó ṣe pàtàkì kẹ́ ẹ máa wo fọ́nrán yìí kẹ́ lè ní àwọn ẹ̀kọ́ àti ìgbáradì láti mú lọ síbẹ̀. Ní ìní àmọ̀fẹ́ àdàgbé ètò wa rọ̀ lẹ́ni, ànílọ̀lọ́ ẹja tó lọ tí ò dé sàlẹ̀ omi, ànílọ̀lọ́ kọ̀ọ̀kan tó lọ tí ò dé sàlẹ̀ odò. Ẹ̀yin láàmọ̀ bá, àwa náà láàmọ̀ wá. Afọ́fọ́rágan bórógún lélẹ́yìí bàbá ẹ̀, àjẹjà bí onígèrè ní mi lójú Olúyọ̀lé. Ó dàbọ̀.